It is the popular saying that a healthy society is a wealthy one. On the Great Mind program, medical experts are available to provide solutions to various health challenges. You desire greatness in life. Successful men and women in the society are available on the Great Mind program to reveal to you the secrets to their greatness. The Great Mind of Nancy Oshogbo is a watch for all. Meet me on the program every Sunday between 3:30 and 4 p.m. Happy Sunday to you all of us at home. It is another educative movement with me, Bola Olayode, on the program The Great Mind. This week, our main focus is on the rights and privileges of the enrollees under Osun Health Insurance Scheme. It will be caught that Osun Health Insurance Agency embarked on the series of forum meetings with the enrollees of Osun Health Insurance Scheme at all levels, purposely to enlighten the enrollees on their rights and privileges under the scheme, and also to get the feedback from them to be able to serve them better because of the importance of health. And in display of the commitment of the agency to the full actualization of the primary purpose of establishing the scheme, which is providing access to qualitative health care free from financial hardship to residents of the state by pulling funds from public-private partnership to strengthen healthcare system based on equity, integrity, transparency, and solidarity while providing regulatory oversight. At the forum meetings, revelations were made to the enrollees on their entitlements under the primary level care. Enrollees are entitled to consultations with general practitioners and prescribed drugs, health prevention and promotion with family planning services, dental care, and HIV and AIDS testing services, management and treatment of simple infection and infestation such as malaria, respiratory tract infections, urinary tract infections, gastroenteritis, conjunctivitis, primary ear, nose and throat infections, urinary tract infections, diarrhea diseases, enteritis and typhoid fever, emelintiasis, schistosomiosis, pelvic inflammatory disease, mumps, skin infections, infestations such as chickenpox, scabies, and fungal diseases, snake and scorpion bites. Under the management of minor injuries, as revealed to the enrollees at the forum meeting, they are entitled to minor surgical operations such as incision and drainage, suturing of lacerations, minor burns, simple abrasions, excision of limb, primary dental care. Under the management of non-communicable diseases, enrollees under Osun Health Insurance Scheme are entitled to screening and referral for cancers, diabetes and hypertension, management of uncomplicated hypertension and diabetes, and management of neurosis. Under the special maternal, neonatal and child health services, enrollees are entitled to antenatal care at most 4 visits except in emergencies, routine drugs to cover the duration of pregnancy, routine urine and blood tests, pelvic and obstetric scan at least twice, referral services with complications, management of simple sexual transmitted infections and urinary tract infections, including laboratory diagnosis, deworming, management of uncomplicated lower respiratory tract infections such as pneumonia, postnatal services, neonatal care, cord care, eye care, management of simple neonatal infections between 2 and 52 weeks. As explained to the enrollees under Osun Health Insurance Scheme at the forum meetings under childbirth services,
good health care at delivery, repair of birth injuries and episiotomy, newborn care and prompt referral. Under the basic and comprehensive emergency care, enrollees are entitled to essential drugs for emergency obstetric care, blood transfusion services, screening and basic laboratory investigations. Also at that forum meetings, enrollees were enlightened about their entitlements to the management of sickle cell diseases, allergic conditions, poisoning, accidents and emergency and other conditions as may be listed by Osun Health Insurance Scheme from time to time. Under the secondary level care, revelations were made to the enrollees of Osun Health Insurance Scheme about their rights to consultation and treatment by specialists such as surgeons, pediatricians, ophthalmologists, and others. Emergency cases outside place of residence, admission maximum of 50 days cumulative per year. Procedures that cannot be handled at primary level of care, such as treatment of moderate to severe infections and infestations, management of meningitis, septicemia, management of complicated typhoid fever, and other related diseases. More so, enrollees under Osun Health Insurance Scheme are entitled to management of preterm, pre-labor, rupture of membrane, among which are detection and management of pre-eclampsia using magnesium sulfate, blood transfusion services, screening management of postpartum hemorrhage, eclampsia, cesarean section, operative management for ectopic gestation, management of intrauterine fetal death, management of neonatal infections, management of puerperal sepsis, high-risk deliveries, first delivery, malpresentation, multiple deliveries, and others. Concerning surgeries, it was unfit to the enrollees at the forum meetings their entitlements to appendectomy, hernia repair, hydrocelectomy, management of fracture using POPs, slits, and others. Under the dental care, enrollees of Osun Health Insurance Scheme are entitled to amalgam filling, simple and surgical tooth extraction. On the management of non-communicable diseases, enrollees are entitled to the management of complicated diabetes and hypertension and management of sickle cell disease. It was also unfit to the enrollees at the forum meeting their entitlement to the management of emergencies such as accidents, severe asthmatic attack, severe shock, moderate to severe poisoning, and others. On psychiatry, enrollees are entitled to the management of psychosis. At the forum meetings, enrollees were also enlightened about their entitlement to laboratory investigation at secondary level care, such as genotype, lumbar puncture, urea, electrolyte, creatinine, bilirubin, total and conjugated urine MCS, occult blood in stool, sputum MCS, ear, eye, throat, swamp MCS, aspirate, pulse MCS, HVS MCS, skin sniff for microfilaria, AFB for TB, cramps stain, Mantoux text, grouping and cross-matching, hepatitis B, surface antigen screening, screening B for HIV 1 and 2, RBC, LBC, reticulocyte count, platelets count, prothrombin, thromboplastin time, blood tag, and donor screening. As the chairman governing board Osun Health Insurance Agency, Honorable Andrew Adeoye Adelakun, and the executive secretary Dr. Samuel Adeniyi Ogini, with the heads of various departments were available at the forum meetings, painstakingly tackled the questions posed
to them after educating the enrollees on their rights and privileges under Osun Insurance Scheme. The enrollees were full of gratitude for the eye-opener forum meetings. My experience in this one is we did well. In the same time, what our community of people has not known and understanding, they have already understand that health is wealth. Whatever anybody wants to do, you have sound health you can do. So that's the one. And this program, since they have started this program, is well organized. As one of the WDC, we have attended so many interviews already when we are making this program. Again, I love for this program. It's very so I enjoy it. My experience so far about since we participated in the program, because I'm one of the free of charge. Káàbọ̀ sábàlá ètò ìlédè abínibí wa gẹ́gẹ́ bí a ti ṣe sọ lédè Gẹ̀ẹ́sì. Ohun tí a jíròrò lónìí ni àwọn ẹ̀tọ́ àti ohun tí àwọn olùkópa nínú ètò ìlera ìdójútòfò ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní àǹfààní sí. Tí a bá rántí lẹ́nu lọ́lọ́ yìí ni àjọ ìtòfò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun ṣàgbékalẹ̀ ìfikùnlukùn onírúurú pẹ̀lú àwọn olùkópa nínú ètò ìdójútòfò ìlera ní ìpínlẹ̀ Ọ̀ṣun nípele láti rí dájú pé gbogbo àwọn olùkópa náà ní ìmọ̀ nípa ẹ̀tọ́ wọn lábẹ́ ètò náà àti láti gbọ́ lẹ́nu wọn ibi tí ètò náà kù díẹ̀ káàtó sí láti lè jẹ́ kí àjọ náà tún lè ṣe dáadáa sí nítorí pé kò sẹ́nikẹ́ni tó lè fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìlera. Bó ṣe jẹ́ pé àjọ náà ní ìfijìnsí ìmúṣẹ erédì ìdásílẹ̀ rẹ̀ láti rí pé gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun ló ní àǹfààní sí ètò ìlera tó péye tó rẹ̀ kò sì tún gùnpá rárá. Nítorí tí dára ṣe gbé ìjókòó ìkàlẹ̀ tó díẹ̀ lọ̀rọ̀ táwọn máa sọ èyí tẹ̀lé bá ń sọ fún wa láwọn àkọọ́lẹ̀ à ń gbálẹ̀ lórí fídíò á lọ wò ní kẹta láti ṣe lórí ìdásí ṣùgbọ́n mo tún láti sọ kankan fún wa nínú àwọn ayé káàdì lọ́wọ́ ṣe mọ̀ wípé OISI ètò adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun wa yìí ó wà ní ìpele àkọ́kọ́ nípa òṣìṣẹ́ ìjọba èyí tí a ń yọ owó wọn lóṣooṣù owó tá a bá yọ lọ́dọ̀ wọn ìjọba náà fi tiẹ̀ kún fún òṣìṣẹ́ ìjọba kí ètò yìí lè máa lọ. Ìpele kejì ó ní àwọn oníṣẹ́ ọwọ́ àwọn oníṣẹ́ aládàáni tí wọ́n san owó táṣẹ́rẹ́ $2,000 àti $4,350 fún odidi ọdún kan láti jàǹfààní ètò yìí. Ìpele kẹta àwọn tí ìjọba àmì tí òṣìṣẹ́ ìjọba àti àwọn aládàáni tí wọ́n bá lọ sọ síkú wọ́n mọ̀ san $10 nínú owó ìjọba fún wọn. Bẹ́ẹ̀ ni ti ìjọba àmì ìtàn òṣìṣẹ́ ìjọba bẹ́ẹ̀ náà ti àwọn aládàáni àwọn oníṣẹ́ ọwọ́ àwọn ìṣòwò káràkátà. Ìpele kẹta ó ní ìpele àwọn tó jẹ́ wípé ó kù díẹ̀ káàtó fún àgbàdúrà kọ́nà kó jẹ́ kí ó tó fún gbogbo wa. Ṣùgbọ́n kò sígbà tá a ní àkọ́kọ́ kẹ́lá tá a mọ̀ wípé ẹni nílò ìrànlọ́wọ́ ju ẹlòmíì lọ. Ìpele kẹta yẹn òun la wá pè ní Wonderful People's Program òun ni à ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ láti béèrè pé kí nìkan tí ó tún kù tí ẹ fẹ́ ká ṣe nínú ìpínlẹ̀. Ẹ̀yà tó ń pèlè kẹta yìí wọn ò ní san $10 lórí òun kankan. Tá bá lọ sọ síjú gbogbo tó bá ṣe kò ìtọ́jú tó bá gbà
ọrùn ìjọba ló wà torí wípé kí ni ó kù díẹ̀ ká ìyẹn ó ṣe pàtàkì àwọn àtọ́jú àwọn tó kù díẹ̀ ká tó fún ojú kan ṣùgbọ́n ní local government kọ̀ọ̀kan náà ó yẹ ká máa sọ fáwọn tó bá kù àgbẹ̀ kòkó ni àgbẹ̀ kàsámà ni àgbẹ̀ jíríkà ni àwọn oníṣòwò mi táwọn mójú àwọn tí wọ́n máa jẹ́ òṣìṣẹ́ ìjọba ọmọ wà orúkọ wọn ẹgbẹ́ ká polówó fún wọn wípé ètò adúgbò ìlera oye báyìí wọ́n máa fi wọ̀ oye báyìí gẹ́gẹ́ bí ìdílé àti gẹ́gẹ́ bí ilé ìjẹ. nígbà tó bá fi máa parí nǹkan tó ń ṣe fún yín léde bí ìsìn ẹni pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tó wà nínú adójòfò ìpínlẹ̀ Ọ̀ṣun yìí ni ẹ lè rí ní ilé ìwòsàn alábọ́ọ́dé ní primary health ẹ máa ní ìdíje tó lọ sí ọdún tó tóbi àbí tí wọ́n tú ní àwọn òṣìṣẹ́ táwọn ṣe ju àwọn ìyẹn lọ. kò sí yíra torí pé ètò yìí kò mọ ní primary health center tẹ bá níbẹ̀ tẹ bá nílò nǹkan tó kọjá nǹkan tó wà níbẹ̀ àwọn táwọn àgbẹ̀ náà sọ wípé lẹ́tà ti wà tó máa kọ fún yín tẹ máa mú lọ sí ilé ìpele kejì ilé ìwòsàn yálà tìjọba ní o àbí tí aládàáni ní o tí ẹ ti máa lọ gba ìtọ́jú. ẹ rí i pé nígbà tó náà pariwo ìwòsàn fẹ́ ó fún ní lùdí o torí pé ọ̀pọ̀lọpọ̀ pàlẹ́dẹ̀ ilé ìwòsàn fún ìyẹn kó dàbò sí ó jà ṣe gbà kó ṣàmù ẹ̀ tí ilé ìwòsàn rẹ̀ sí lẹ́nu ìwòsàn bí wọ́n bá yẹ sọ pé kò sóògùn ẹ ní àǹfààní láti fi ẹjọ́ sùn àwọn àjọ tó wà bẹ́ẹ̀ tí ẹ sì ní nọ́mbà wọn. lóde bá dé bẹ́ẹ̀ kódà àǹfààní tó wà lẹ́yìn pé tí àárẹ̀ yẹn máa kọjá ìkáwọ́ àwọn ilé ìwòsàn alábọ́dé ó tún ní ọ̀nà tá a padà sí lọ sí ilé ìwòsàn tó ga jù lọ tí wọ́n lọ. wọ́n jẹ́ ẹ̀fọ́ mọ̀ kí wọ́n sọ lórí èyí fún yín wó lè ṣe fẹ́ mọ̀ láti tọ́ yín láti gbé ètò ọmọ ẹ̀tọ́ rẹ̀ kalẹ̀. wọ́n ní bí ẹ̀ka gbé kalẹ̀ gbé ẹ̀wọ̀n gbogbo ilé aná bá fún débẹ̀ wọn kì í ṣe tí ẹ̀wọ̀n láwọn ó sì nígbà láti aṣọ fún yín ọwọ́ sì láti ṣe fún yín ẹ̀sìn wọn láti gbé níta láti ní aṣọ fún yín tí wọ́n bá sì láti ṣe fún yín ẹ̀jẹ̀ bí àwọn ènìyàn mọ̀ ẹ̀jẹ̀ bí àjọ iléeṣẹ́ àjọ ìlú mọ̀ kí ẹ̀sìn wọn láti ṣe ìjọba àwọn ènìyàn wá ti ń da ẹjọ́ nígbà ẹjọ́ ẹ̀ta yìí àpá tí mo pè é sí ìjọ ìwé wọn yọ ọkùnrin wọn ìmọ̀ fún òun ní ewu lẹ́yìn ìjọ náà ó pè mí padà ó ṣàdúrà fún iṣẹ́ èmi náà ti padà pé báwo ni ó dẹ̀ ní. ó ṣàdúrà fún iṣẹ́ ó sì di ohun kan tí ó yẹ kó gbà lórí gbà láì san náírà. so à ń dá àwọn ẹ̀rọ lórí ẹ̀yà láti fi ojú sílẹ̀ láti fi ẹ̀wọ̀n nọ́mbà tẹ̀lé nọ́mbà tẹ̀tọ́ ní lójú mọ́lẹ̀ láti mọ̀ tí ó máa ń gbé láti sí. àwọn darí àwọn kékeré ní wọn bá ti darí ọmọ àgbàgbé àbí arákùnrin ní o ní onílọ́lọ́yẹ̀ láti omi kọ́ ìlú náà wù ọkọ̀ ó sì malaria ìwà àkọ́wẹ́ ọmọ púpọ̀ ní o mo yàgbé ní o ní àwọn skin disease wọ́n pe oṣù lára ọkọ̀wẹ́ kòkòrò ta ọkọ̀wẹ́ oṣù so gbajúmọ̀ tó ń bọ̀ wọ́n ní jaundice wọ́n gbọ́ pé afẹ́pàwẹ̀ ti fọ́ wọ́n ní ọkọ̀wẹ́ jaundice ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta péré lálẹ́ fún ní ẹ̀jẹ̀ lọ́dún tó jẹ́ tó wọ́n ti tẹ̀lé ọmọ pé afẹ́pàwẹ̀ tó gbà bí ọdún jaundice tó a ti mọ̀ ẹ̀ẹ́dẹ́sẹ̀ wọ́n yóò fọ́ra yìí tó ti wọ́n lẹ́yìn. so bẹ́ẹ̀ ṣe lẹ́tọ̀ọ́ tí àwọn ilé ìwòsàn rẹ̀ náà lẹ́tọ̀ọ́ tí táwa náà lẹ́tọ̀ọ́ tí wa so bó ti ṣe rí nìyẹn tó bọ̀ àní fẹ́ gbà wá láìpẹ́ because nǹkan tó ṣe pàtàkì ní bàbá ni pé a fẹ́ gbọ́ àbò lọ́dọ̀ experience ní ibi tẹ́ ẹ lọ láwọn tẹ̀tẹ̀ wà ní experience la fẹ́ mọ̀ àwọn kan tó ń ṣe fún ló ṣe wọ́n ṣe fẹ́ bá pàdé tẹ̀ wọ́n ṣe tọ́jú wọ́n ṣe dáadáa ìyẹn gẹ̀ ló ṣe pàtàkì so tí bá ti sọ yìí tán sí àwọn àfún wa ní àsìkò láti ṣe ní láti béèrè ìbéèrè láti sọ experience ilé iṣẹ́ experience ní pẹ̀lú wa lọ́ba máa fẹ́ ṣe náà ṣe tó náà ara wọn kan tí ẹlẹ́tọ̀ọ́ sí lábẹ́ òfin
ó ní wípé àwọn ọkọ̀ tí wọ́n kọ́ aṣáájú lọ́kọ̀ akẹ́kọ̀ọ́ sọ fún wa ìtumọ̀ àwọn pé kí ni nǹkan gbé ètò àwọn nǹkan wo ni ó kọ́ àwọn nǹkan wo ni ẹlẹ́tọ̀ọ́ sí lábẹ́ òfin láti ṣètọ́jú lórí fọ́ inú orí ẹsẹ̀ àìpínlẹ̀ kan ṣe gbogbo àwọn nǹkan yìí lọ́tún lósì ni àwọn ẹ̀kọ́ ti ṣàlàyé ẹ̀fọ́ ti rìn náà fún wa so pẹ̀lú kẹta ti sọ fún wa ẹ̀ ti mọ̀ tẹ́lá ní ẹ̀dáníkà tó kọ́ bá ṣe abẹ tí ò kọ́ bá ṣe abẹ gbogbo ẹ̀ wá ti ṣàlàyé tẹ́lá dé bẹ̀ ẹ̀ní à ẹ̀fẹ́ bí mi ò ní ara o tẹ́lá ti tó bá ti jẹ́ ìbímọ operation àwọn olùṣèlú òótọ́ yẹ̀sì wọ́n ti bá lè ṣe níbẹ̀ bọ̀ wọ́n ẹ̀tọ́ wà fún wọn lábẹ́ òfin láti ìfà lọ sí ìbúmi ó tẹ̀ jẹ́ wípé àti ìbẹ̀rẹ̀ yẹn gbogbo kan lẹ́kẹ̀ẹ́ wípé a lè ṣe yẹn náà lábẹ́ ètò yàtọ̀ sí pé àkàtà ìbímọ lásán ẹ̀rọ ilé ló fẹ́ bímọ ó lọ sọ fún tukẹ́yà àwọn ọ̀rẹ́ ẹ̀ ní wọ́n gbé ìtòlú bàtà lómi rárá kò dẹ́ ìṣàlàyé fún wọn so gbogbo kan tí ẹ lè tọ́jú nǹkan tí wọ́n lè tọ́jú nǹkan tó yẹ ká ṣe fún ìtumọ̀ ìṣẹ́ fún gbogbo òun gbọ́dọ̀ bá ṣe ṣàlàyé fún yín náà I expect pé ní ọ̀sùn ilé ìwòsàn àwọn ẹ̀rọ káwọn náà ṣe nílẹ̀ káwọn ṣàlàyé fún bẹ́ẹ̀ ni ẹ̀tọ́ yín láti mọ̀ kan tí wọ́n lè tó bá ṣe fún ọ̀dọ́ yìí. gẹ́gẹ́ bí alága ìjùmọ̀ àjọ ètòfò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun Oníbùadé Oyèlakùn àti akọ̀wé àgbà fún àjọ náà dókítà Samuel Adéníyì Ọ̀gíní pẹ̀lú àwọn lọ́gàálọ́gàá ẹ̀ka gbogbo nílé iṣẹ́ náà ti ṣe wà níkàlẹ̀ tí wọ́n farabalẹ̀ ń dáhùn sí àwọn ìbéèrè tí àwọn olùkópa ń béèrè lẹ́yìn tí wọ́n ti ṣí ojú wọn sí àwọn ẹ̀tọ́ wọn lábẹ́ ètò náà àwọn olùkópa kò ṣàìfẹ̀mí ìmoore wọn. ó kí iléeṣẹ́ ìgbìmọ̀ adójútì òkú lágbàá lọ́wọ́ ọlọ́run aláwọ̀ wọn tẹ̀yìn síwájú. ìrírí mi ni pé nígbà tí wọ́n dá OEC sílẹ̀ inú mi dùn lọ́pọ̀lọpọ̀ táìmù kan mo ti ń wò pé inú mi dùn tẹ láwọn máa fa nọ́mbà pé tó jẹ́ pa fún máa rù ìgbà kan wà tó yẹ pé tí n bá ti rí àwọn kan máa ní ìdẹ̀rù nọ́mbà tí mo lè pè lọ́wọ́ tí màá fi pe àwọn gọ́ọ̀mẹ̀ntì fún ìdí kan torí pé ibi tẹ́mi wà ní pé mi ìfẹ́ kó bàjẹ́ àwọn mọ́tàkì tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi yẹn in fact wọ́n ń wú mi lórí lọ́pọ̀lọpọ̀ torí pé ìjọba ló sì fọwọ́ wọn lé tó yẹ pé wọ́n wúyàn lórí kò sígbà tí máa débẹ̀ tí wọ́n ní ṣe bí ọmọlúwàbí in fact mo really appreciate ìjọba mo sì really láti appreciate àwọn òṣìṣẹ́ rẹ̀ nítorí pé wọ́n ń ṣe gbogbo méje. a dúpẹ́ lọ́wọ́ yín o a sì dúpẹ́ lọ́wọ́ àwọn tí ẹ ṣe agbátẹrù OEC a sì dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ aṣojú wa ní global conference ọ̀fọ̀ pàápàá jùlọ odò ẹ̀sìn wọ́n tẹ̀ wọ́n sì ṣe gbogbo méje kò sí ojúlọ́wọ́ ọ̀fọ̀ tí wọ́n kiri ìgbé ní ètò ọ̀tọ̀ OEC ẹ̀dàpọ̀ ìjáde ẹ̀wọ̀n nípa báyìí yọ ètò padà jẹ́ ìrọ̀rùn fún ilé ọjọ́ ọba bísí dúpẹ́ lọ́rọ̀ lọ. ṣùgbọ́n ní wọ́ọ̀dù tìlẹ̀ ní wọ́n tàtí tó jẹ́ ìjábọ̀ òsì báyẹ̀ wọ́n ṣe dúdú méje wọ́n sì ṣe ìyàgbẹ́ mẹ́fà. tẹ́lẹ̀ wọ́n ti lọ lé wọn gba òkú nílẹ̀ tí wọ́n sọ pé ní kò sí òkú nílẹ̀ tí wọ́n kọ̀ wá sáwọn nílẹ̀. bẹ̀tùgbà títí ní OEC dé dàgbà káàtì wọ́n rẹ̀ ní jọ́nà lórí mi lọ sí ìdìbò so ọlọ́wọ́ ilé ẹgbẹ́ sẹ́lẹ̀ ní káàdì OEC lọ́wọ́ ẹ lọ sọ́sítù náà wọ́n fún láwọn òògùn tó dá wọ́n sì fi ní in fact ìgbà tí mo débẹ̀ wọ́n tọ́jú mi wọ́n sì gbá káàdì lọ́wọ́ mi wọ́n wò ó wọ́n sì tún wo orí kọ̀ǹpútà ìsìláwó orúkọ mi níbẹ̀ wọ́n fún mi ní àwọn òògùn tó jọjú dáadáa lẹ́yìn ìgbà náà wọ́n tún lọ sí private hospital kan làbáàpù òun náà àwọn orúkọ yẹn náà wà ní ọ̀dọ̀ ìgbà tí mo débẹ̀ ó fún mi láwọn òògùn tí ó jọjú lẹ́yìn tó ló gbowó rẹ̀ tètè díẹ̀ nínú ọgbà lọ́wọ́ mi ní ìbẹ̀rẹ̀ bẹ̀tì ní títí àwọn tìjọba mo bá àpapọ̀ lọ́wọ́ mi ṣùgbọ́n adúgbò lọ́wọ́ yìí gan ni o ọlọ́run ló jẹ́ kẹ́kọ̀ọ́. wọ́n ṣe dáadáa sẹ́mi ní wọ́ọ̀dù òkè àtò ní àdúgbò tí wọ́n ti tẹ̀lé wọn kàn lẹ́nu káàdì òdìsí bí wọ́n bá sì kì rárá rọ̀ wọ́n tó pé kílẹ̀ àwọn sẹ́ẹ̀tì fáwọn wọ́n tọ́jú mi wọ́n tẹ̀sí mi lọ́mẹ́jọ dímọ̀ nìyẹn máa ń sọ ṣé bá ti fẹ́ kírun dímọ̀ èyí ìyá mi èyí tẹ̀sí ara mi ìfúnpá mi ti wọ́n sì ń wò ọdún òní tí ó bàjẹ́ o. bẹ́ẹ̀ ni a dúpẹ́ lọ́wọ́ bàbá adéyàtọ̀ tí wọ́n jẹ́ adarí nínú ètò yìí àti bàbá wa Ògíní tí ọlọ́run fún wọn lórí ọ̀fẹ́ láti jẹ́ adarí ìkejì
pàkíyèsí wọn sí òun náà ni ọ̀rọ̀ àwọn tí à ń lò nínú alábọ́dé wa àwọn nọ́ọ̀sì wa náà ń lò láwọn alábọ́dé lè ṣe ká wọ́n ní káàdá nínú ìrẹsì ọ̀pọ̀lọpọ̀ wọn ní wọ́n yìí kó oògùn tẹ́ ẹ bá kó fún wọn fún àwọn tí wọ́n tó yẹ kí wọ́n kó owó tí wọ́n bá gba oògùn yìí ẹ bá wà mójútó. àwọn ẹni wọ́n fún wa lóògùn dáadáa o. ẹ ṣe bàbá ní lọ́dọ̀ táwọn onírèé ní wọn náà wọ́n fáwọn olóògùn dáadáa lọ́dọ̀ àwọn. ní ọ̀dọ̀ tí wọ́n àwọn ọmọ tó wà lọ́wọ́ àwọn ṣe dáadáa wọ́n ń ṣe dáadáa gan-an wọ́n fún wa ní òwò. mo kí àwọn ọmọ lórúkọ Jésù àkọ́kọ́ ìjọba adájọ́ ọdún sáyẹ́nsì àdúgbò ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú oris nípa ìtàn tó bá fún wa yìí. níbi tí a ó máa ti dáhùn dúró lónìí lórí ètò ẹ jẹ́ ká ó sì jọ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ fún àkọ́tún ìpín yìí láṣẹ Olódùmarè ọba àṣẹ̀dá ìjẹ́ kí ìgbà náà fi lè.